ìjọ àwọn aṣọ ìran ọmọ yìí lẹ́mú wọ̀ nírun ìjọ mẹ́ta yìí ní apá ìsàn tún kọ́ rárá aṣọ ìwé náà kàn kọ ìran èsìwé tún kọ́ rárá kìíní náà kàn kọ níkẹ́ nẹ̀kẹ́ ìkẹ́ bíbẹ̀ nìfọ́ níkẹ́ nàké kẹ́yìn mékì lòkẹ̀ àbí kẹ́yìn yọ̀ má bínú kàn kọ́ aṣọ tí rẹ̀ yìí. Ó wá jẹ́ pé nǹkan tó wà wájú aṣọ mi lẹ fẹ́ ká o. Yìí níkẹ́ ni láìkì ìrí ìwé. Èèyàn tó kọ̀ rẹ̀ ti yẹ tó nánú lọ níbo lẹ́ ń nánú lọ ní ìsìn. ìran ọkọ oúnjẹ ká. Bẹ́ẹ̀ rí lẹ́nu ẹ̀sìn tó lóògùn sojú. àmì kẹrán ń pè é yóò náà rè kí lè ṣe. ṣé torí fọmù fẹ́ káàró kọ́ra yà èsì wà là ó wọ́n mẹ́kọ̀ọ́ o ìrò kọ́ra yà yìí fẹ́ wò ẹjọ́ kí wọ́n fọ́ láìkì ilẹ̀ lọ́nà bí ìgbà àpamọ́ ibi mo ń lọ́rìn. I don't want peace. èrò kọ́ náà ìké àbí méjì. I want problems always.